gbọ́dọ̀ bọ Ṣàngó. gbọ́dọ̀ bọ Ṣàngó. àti gbogbo àwọn òrìṣà yányán tí wọ́n ń bọ. àti gbogbo òrìṣà yányán tí wọ́n máa bọ ni. èèyàn ní Ṣàngó. èèyàn ní Ṣàngó. èèyàn l'Ògún. èèyàn l'Ògún. èèyàn l'Ọya. èèyàn l'Ọya. èèyàn l'Ọbàtálá. èèyàn l'Ọbàtálá. èèyàn ní Bùgú. èèyàn ní Bùgú. èèyàn l'Èṣù. èèyàn l'Èṣù. Èṣù tí gbogbo àwọn Yorùbá ń wí èèyàn ní. èèyàn ní. èèyàn méjì ní Jésù. èèyàn méjì ní. láàlú ọ̀kan ló jẹ́ nù wọn. ọ̀kan ló jẹ́ nù. Bèlèké olè kejì. ìṣesí wọn yàtọ̀. nílẹ̀ Yorùbá èèyàn ni wọ́n. Allah ta'budu illallah. Innani lakum minhu nadhirun wa bashir. èèyàn l'Ọ̀ṣun. èèyàn l'Ọ̀ṣun. Ọ̀ṣun. èèyàn ni. èèyàn ni ọba. èèyàn ni ọba. mo máa ń kó odò ọba. jẹ́ bá ní odò ọba. èèyàn ní jẹ́ ọba. èèyàn ní jẹ́ ọba. wọ́n bá ní odò Ọya. jẹ́ bá ní odò Ọya. èèyàn ní jọ́ya. èèyàn ní jọ́ya. wọ́n bá ní odò Ọ̀ṣun. jẹ́ bá ní odò Ọ̀ṣun. èèyàn ní jẹ́ Ọ̀ṣun. èèyàn ní jẹ́ Ọ̀ṣun. àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn níyàwó Ṣàngó. Allah ta'budu illallah. èèyàn ni wọ́n. Innani lakum minhu nadhirun wa bashir. Ṣàngó alágbára kan nílẹ̀ Yorùbá. alágbára kan nílẹ̀ Yorùbá. òun sì ni Aláàfin ìkẹta lóde Ọ̀yọ́. òun ni Aláàfin ìkẹta lóde Ọ̀yọ́. Aláàfin ìkẹta lọ́yọ́ Ilé. Aláàfin ìkẹta lọ́yọ́ Ilé. Aláàfin ìkẹta ní Ọ̀yọ́ Àjà. Aláàfin ìkẹta lọ́yọ́ Àjà. Ọ̀yọ́ Àjà. Ọ̀yọ́ Àjà. gangan ní jẹ́. gangan ní jẹ́. kó tó máa wá pè ní Ọ̀yọ́ Ilé. kó tó máa pè lọ́yọ́ Ilé. ìdí ń fi ń jẹ́ Ọ̀yọ́ Àjà. ìdí ń fi ń jẹ́ Ọ̀yọ́ Àjà. ìjà ni wọ́n jà túká. ìjà wọ́n jà túká bẹ́ẹ̀. gbogbo àwọn ọmọ òlu àyàn ìjà ni wọ́n jà. ìjà ni wọ́n jà. ìní ọ̀rọ̀ mi yàn wá sọ pé kò ní ìbámu lọ ní Ifá wá sọ wípé bọ́ ọba gẹ̀ẹ́sìn ibi ẹsẹ̀ rẹ bá ti yọ̀. ibi ẹsẹ̀ rẹ bá ti yọ̀. tọ́sùrú dẹ̀. nbẹ̀ ni ọdún. ibi tó dúró. ìwà lọ rẹ́rẹ́rẹ́. ẹsìn wa yọ. ẹsìn yọ. nígbà oyọ wọn ló ti yọ. Ọ̀yọ́ ìní jẹ́ Ọ̀yọ́. Allah ta'budu illallah. ìjà tí wọ́n wá jà tí wọ́n fi túká náà fi pè ní Ọ̀yọ́ Àjà. ìjà tí wọ́n jà tí wọ́n fi túká. ìjà wo ni. ìjà wo ni. náà ni ìjà tí wọ́n gbéra nílé lẹ́yìn ikú Oòduà. wọ́n gbéra nílé lẹ́yìn ikú Oòduà. wípé ibi tí wọ́n ti lé bàbá wa. ibi wọ́n ti lé bàbá wa. nílẹ̀ Lárúbáwá. nílẹ̀ Lárúbáwá. àlọ́ lè gbẹ̀san. àlọ́ lè gbẹ̀san bẹ́ẹ̀. bàbá wa nìkan ni wọ́n lé. bàbá wa nìkan wọ́n lé bẹ́ẹ̀. àwa méje. àwa méje. làwọn wọ̀lú táwọn agbẹ̀san. làwọn méje làwọn wọ̀lú táwọn agbẹ̀san. wọ́n wá fò lórí ẹrú sọ́lé. wọ́n fi eléré ẹrú sọ́lé. ìwọ ni ọmọ fún àwọn òrìṣà ní ìpèsè. ìwọ ni ọmọ fáwọn òrìṣà ní pèsè. níjojúmọ́. ìrọ̀jà wa ń lọ. ilẹ̀ tí wọ́n ń lọ. wọ́n wá ti kúrò ní Nàìjíríà. wọ́n Nàìjíríà. àwọn akànyẹ ẹlẹ́mu wọn mẹ́mu yó. wọ́n kànyẹ ẹlẹ́mu wọn mẹ́mu yó pa. ní wọ́n bá lura wọn. wàhálà bẹ́lẹ̀. ìjà náà ló tún wọn ká. ọ̀rọ̀ mi ó lọ Ọ̀yọ́. Ọ̀rọ̀gún ó lọ Ìlá. Ọ̀wá ó lọ Iléṣà. Pín yẹlẹyẹlẹ. àwọn méjèèjì ò wá wálé mọ́. olórí ẹrú tí wọ́n wá fi sọ́lé ń gbà wọn ò wálé mọ́. àwọn tìfẹ́ wá sọ wípé ànímọ̀ ẹbẹ ká mọ̀ ní ọba. tani ká fi jọba. wọ́n lẹ́ni ẹ̀ fi sọ́lé ní ká fi jọba. àwa mú olórí ẹrú wọ́n ṣe adé fún un. wọ́n wá ní adé yìí Ọọ̀ni ní jẹ́ bẹ́ẹ̀. ẹ lógo tiẹ̀ ní pé Ọọ̀ni ilẹ̀ Ifẹ̀. ìwọ kọ́ lọ ní. níjọ́ tí àwọn tí wọ́n bá ní ìbádé ọ máa dìde. Allah ta'budu illallah.
àwọn àmì ṣe bí ọ̀ní náà ṣe mọ́ bẹ́ẹ̀ ni ọ̀ní ilẹ̀ òrìṣà. ọ̀ní ilẹ̀ òrìṣà. ọ̀ní ilẹ̀ Ifẹ̀. ọ̀ní ilẹ̀ Ifẹ̀. ìwọ ló lórí ẹrú wọn tí wọ́n fi sọ́lé ṣùgbọ́n wọn la fi sọba lóko tí ó máa wá jẹ́ ọ̀ní ilẹ̀ tó ń jọba lé lórí káwọn tí wọ́n ní ó fi dé. àwọn òwá wálé mọ́tò ní. àwọn òwá wálé mọ́tò ní o. àwọn Yorùbá wá ń gbé ọlá fún olórí ẹrú ju ọmọ lọ. èyí ló kíjà alẹ́ sáàrin Ọọ̀ni àti Aláàfin. Allah ta'budu illallah. Yorùbá lè yí o. Ewu kọ́ ọ̀nà ní. àwọn tá a fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Gbogbo àsìkò náà. Wọ́n ti Ṣàngó. Wọ́n ti bí. wọ́n èbí Ṣàngó. Wọ́n èbí Ṣàngó. wọ́n èbí Ṣàngó. Wọ́n èbí Ọya. wọ́n èbí Ọya. Ọbàtálá ti ń bẹ. Ọbàtálá ti ń bẹ. Ọbàtálá ń bẹ. Ọbàtálá ń bẹ. Wọ́n èbí Ọya. wọ́n èbí Ọya. Ṣàngó òun wá lọ́kọ Ọya. Ṣàngó lọ́kọ Ọya. Òun sì ní ọkọ ọba. ó ní ọkọ ọba. Òun sì ní ọkọ Ọ̀ṣun. ó ń lọ́kọ Ọ̀ṣun. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni ìyàwó rẹ̀. àwọn ìyàwó rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n wá ń bọ̀. àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ń bọ̀. Ibi tí mo wá fẹ́ fàyọ èèyàn ni Jésù. èèyàn ni Jésù. Kì í sọ lọ́hùn. kì í sọ lọ́hùn. Wọ́n bí bí wọ́n ti bímọ. wọ́n bí bí ẹ ti bímọ. Àwọn àṣẹ lára mọ̀ndà ọmọ. àṣẹ lára mọ̀ndà. Ọlọ́run ọba tó dá ní ẹ̀sìn. Ọlọ́run ọba tó dá ẹ ní má ẹ̀sìn. bọ Jésù mọ́. Allah ta'budu illallah. Innani. Bẹ́ẹ̀ bá fẹ́ máa yẹ pé ẹ̀rọ yẹn lò ojúṣe àkọ́kọ́ nìyí. Ẹ fi máa bẹ̀rẹ̀. Ọba tó wá dá wa tí ń ṣe wá sí yìí. ọba tó dára tí ń ṣe wá. Olúwa pé innani dájúdájú èmi Ọlọ́run. dájúdájú ẹni ọlọ́run. Lórí ọ̀rọ̀ tí mo ń sọ fún yín. ẹni tí ń sọ fún yín. Nàzírù mò ń wọ̀nù yín ni. ìwọ́nù yín o. Olùkìlọ̀ ni mo jẹ́ fún yín. olùkìlọ̀. Wá Bàṣírù olùfún yín ròdùnú lèmi Ọlọ́run. olùfún yín dọ́dọ̀ dùn. Nígbà tá ẹ bá ṣẹbọ, ẹ máa ṣàgbákò. Bẹ́ẹ̀ bá wá dúró déédéé máa rí dùnú. Allah ta'budu illallah. Àkọ́kọ́ tí yẹn fi gbáyé rẹ̀ ní ìpàdé ẹlẹ́ẹ̀kejì ọlọ́run ni wọ́n á ní staghfiru rabbakum thumma tubu ilayhi. Wa an istaghfiru rabbakum thumma tubu ilayhi. Wa an istaghfiru rabbakum thumma tubu ilayhi. ẹlẹ́ẹ̀kejì ni wípé bẹ́ẹ̀ bá ti ṣe bọ́. ẹlẹ́ẹ̀kejì ní tẹ́ẹ̀ bá ti ṣẹ́ bọ́. tó ṣe ọlọ́run ọba nìkan oṣù lẹ́ ń sìn. tó ṣe ọlọ́run ọba yìí ní. ẹ máa wá àforíjì ẹ̀ṣẹ̀ yín. ẹ máa wá àforíjì ẹ̀ṣẹ̀ yín. ẹ máa tọrọ àforíjì. ẹ máa tọrọ àforíjì. bẹ́ẹ̀ tí ń tọrọ àforíjì níbi aburú tẹ́ ẹ ṣe thumma tubu ilayhi máa wá ronúpìwàdà. ẹ máa ronúpìwàdà. ẹ máa túbà. ẹ máa túbà. ẹ máa jáwọ́ kúrò níbi àìdá. ẹ máa jáwọ́ kúrò níbi àìdá. mẹ́tẹ̀ẹ̀ta yìí bẹ́ẹ̀ bá ti ṣe é. bá ti ṣe. òun ọlọ́run fúnra òun yóò máa tẹ́ríkún mata'an hasanan. ó máa fún yín ní ìgbésí ayé rọrùn. ó fún yín ní ìgbésí ayé rọrùn. ìgbésí ayé tó dára. ìgbésí ayé tó dára. ayé tó tutù nínú. ayé tó tutù nínú. wà ní uti kulla dhi fadlahu. ẹnikẹ́ni nínú yín ọlá rẹ̀ ta síìsì látara ẹ̀ṣẹ̀ tí ń ṣẹ̀. àwọn àgbẹ̀ ọlá rẹ̀ fún. adá ọlá rẹ̀ padà fún. ẹni tó ti yẹpẹrẹ nínú yín á di adú. ẹ yóò wá dábì ìpadà. ẹni tí ò ní nínú yín yóò dáná sí kí. yóò wá di alárísìkí. ẹ máa bẹ̀rẹ̀
àlàáfíà yín yóò lékún. àlàáfíà ara yóò lékún. ìdùnnú yóò lékún. ìdùnnú yóò máa ga sí. ìbẹ̀rù Ọlọ́run ọba yín yóò lékún. ìbẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ bá ti mọ̀ pé mi náà nìkan lọ́ba tẹ́ máa sìn. bẹ́ẹ̀ bá ti mọ̀ pé mi nìkan lẹ́ máa sìn. tẹ́ tọrọ àforíjì mi. tẹ́ tọrọ àforíjì. tẹ́ wá ronúpìwàdà. máa fún yín ní ayé ìrọ̀rùn gbé. wàlú ti kú làbí fadúlàwù ọlá kálukú yín máa wá gbé fún un. ọlá yín dá padà fún yín. ọlá yín ń bẹ lọ́dọ̀ mi. ẹ̀ṣẹ̀ tẹ́ ń ṣẹ̀ ni ò já gbé fún yín. yóò ti kọ́ mata an hasana. ẹ wo Nàìjíríà. ila ajalin musamma. yumati'ikum mata'an hasana ila ajalin musamma. ọlá yín a máa dá padà fún yín. àdọ́lá yín padà fún yín. ìlà ajalin musamma fúngbà díẹ̀. fúngbà díẹ̀. àsìkò mélòó lẹ ní láyé. àsìkò mélòó lẹ ní tẹ́ ẹ tó pátá pinra rẹ̀ ẹ̀lú 100 ọdún méjì láyé. ẹ̀lú 100 ọdún méjì láyé. ẹ wo bó ti mọ. ẹ wo bó ti mọ. fún àwọn àsìkò náà. bẹ́ẹ̀ bá dúró déédéé a máa gbé ọlá kó wá fún kó wá. yumati'ikum mata'an hasana ila ajalin musamma. ọlá yín fún yín. ọlá ń bẹ fún wa. yumati'ikum. ọwọ́ wa ló wà tó sì já ti ká kú yín àmọ́ ní májẹ̀mú ká tó gbé fún hasana ila ajalin musamma. ẹ wo tí Ọlọ́run bá ń ṣe fún àwọn ọmọ Nàìjíríà. ẹ wo ìlérí rẹ̀ lórí wa. ẹ wo bá ń ti ń dààmú. ẹ wo ìwà Ọlọ́run. owó ń pọ̀ sí i. òṣì wá ń lékún. ga sí i. ẹ wo Ọlọ́run. ẹ wo alágbára. lẹ́yìn tí gbogbo wa rò wípé bówó bá ti dé òṣì máa kásẹ̀ kú o. owó ń wá ń pọ̀ sí i òṣì ń wá ń ga sí i òṣì ń kọ́ lálálá láàrin gbogbo wa. yumati'ikum mata'an hasana. ẹ wò lórí rẹ̀ bí ti ṣe ń ṣe. ila ajalin. bí ò bá sọ́wọ́ àwọn àgbẹ̀ lèèyàn máa dólóṣù. àṣeyàn máa dólóṣù tó ń dún wọ́n. yumati'ikum ẹ wá gbára Ọlọ́run. mata'an hasana ila ajalin musamma. ìlérí Ọlọ́run bá ní wípé gbogbo orílẹ̀-èdè tí wọn ò bá ti máa dájọ́ òdodo òun ò fúró wọn ní aṣọ òṣì yóò mú wọn dàrú. orílẹ̀-èdè tí wọn bá ti máa dájọ́ òdodo aṣọ òṣì yóò mú wọn dàrú. òun ò dà tí yóò máa tún wọlé. yóò máa wọlé. ẹ wá wò ó. ẹ wò ó. kéèyàn ó mú 10,000 lọ́wọ́ kó sì wá bẹ̀rẹ̀ sí náà kó sì dàtẹ́gùn lásán. kó dàtẹ́gùn lásán kó má rí ti rà. kéèyàn ó ṣẹ́ 20,000 kó wá wá tó fi rà tì. kó máa kórì. kó máa kórì pé tá ń gbé mi lówó nígbò bá wá farabalẹ̀ tó sí i wá mọ̀ pé la ilaha illallah. ṣe sùúrù ẹ wo agbára Ọlọ́run. owó tí kálukú ní nísìn owó táwọn bàbá ńlá wò nírú ẹ̀rí ni. ńlá ní pẹ̀tẹ́sì ti ń bẹ wájú yìí. pẹ̀tẹ́sì yìí tó jẹ́ alájà mẹ́ta fọ́hún tí ilẹ̀ sì kẹrin rẹ̀ lásìkò tí wọ́n fi kọ́ wọn ò ná 100,000 lásìkò tí wọ́n kọ́. ẹ wò dáadáa. nígbà tí wọ́n fi kọ́ àti ẹ̀pẹ̀ àti gbogbo ẹ̀ bí a bá sí dáadáa kò pé 100,000 ẹ wá wò ó bẹ́ẹ̀ yóò bá kọ́ lónìí kọ́. owó ń pọ̀ sí i
òṣì wá òfin jólérí òṣì wá ń roka òfin roka ń bẹ̀. ó gbalé ó gba òde ìlérí ọlọ́run ò ní ṣàìṣẹ. tó tó rẹ ọlọ́run. ẹni tí ó bọ́ lọ́wọ́ ọlọ́run kò sí. ilé epo ń pọ̀ sí epo ń sì wọ́n sí. epo ń sì wọ́n sí. ṣebí bí nǹkan bá ń pọ̀ yìí máa ya yẹ̀yẹ́ ni. máa jẹ́ dẹ́kun ni. ẹ wo tó ó wá lè títí tí èèyàn náà tún wá wọ́n èèyàn wọ́n. èèyàn wọ́n o. èèyàn gángangán ẹni tẹ́yìn ó sunlé rẹ̀ tí ó fi gbogbo ara sùn tí ò tún ní máa jí díẹ̀díẹ̀ wípé tọ̀. yóò máa tẹ́lẹ̀ kan mọ̀tá hasana. ẹ wọ náà ẹ wọ agbára rẹ. ìlà ajalin musamma. ẹ wọ náà. yóò máa tẹ́lẹ̀ kan mọ̀tá hasana. إلى أجل مسمى. ẹ wo bí a lò kàn. ẹ wo bí a lò kàn. ọlọ́ni wa ń tẹ́wọ̀ lọ́ bẹ́ẹ̀ bá wá gbà èyí tí mo wí fún yín mẹ́tẹ̀ẹ̀ta yìí tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ẹ ṣe wa ń tẹ́wọ̀ lọ́wọ́ fa inni akhafu alaykum azaba yawmin kabirin. وإن تولوا فإني أخاف عليكم عذاب يوم كبير. níjọ́ ohun tí ò tí ì pọ́gbọ̀n ọdún ni o. tí ì tí ì pọ́gbọ̀n ọdún. bẹ́ẹ̀yàn bá gbé adìẹ ní àdúgbò yìí ìlókọ́ ni ó ti ta. bẹ́ẹ̀ni yóò sún jìnnà. yóò sún lọ sí jìnnà jìnnà. àbíkọ́lá lè ta nìbàdàn. bẹ́ẹ̀ni. Ọlọ́run. lónìí bẹ́ẹ̀yàn bá gbé adìẹ ní yàrá yìí ó lè ta fún yàrá kejì. níta yóò ta fún yàrá ta. ó wá burú títí tí èèyàn kan wá pé àárí baálé ilé máa láǹsì kí ọ̀tọ̀ nkùlú ládùúgbò wọ́n wá pa àrímọ́ látàná làǹtírí à ń wà láwùdíjẹ́ ẹ̀ta à ń wà ńgbò bá dijọ́ kẹrin ẹni ẹ̀ ń wò sọnù o. ọ̀sọ́nu ẹ farabalẹ̀. ọwọ́ wa ló wà o bẹ́ẹ̀ bá fẹ́ rí 40 million 40 million láàtà o. baálé ilé ẹni ọ̀wọ̀ yóò wá di ẹran oríṣo ẹ máa wá ná ẹ dákun bàbá mi a lè rí 30 million èló lè rí ẹ dákun ẹ gba 20 ó wà pa. ó wà bínú ẹ bà wá lọ́jà jẹ́. ẹ bà wá lọ́jà jẹ́ ẹ bà wá lọ́jà jẹ́. pàṣẹ́tì. ẹ ó wà pàṣẹ́tì ẹ tún máa wá bẹ náà kọ́lọ́n sàtì ẹ̀dín wọ́n pè kọ́lọ́n sàtì ẹ̀dín ó wọlé wọ́n tún wá gbà ń pàkọ́ ìwọ náà fọ́hùn oní wàá gbé tó ẹ dákun ẹ ṣàánú mi o níbi owó ayé ò dá o ẹ dákun o ikú rèé o baálé ilé láì fọ̀rọ̀ gùn wọ́n wà ńgbẹ̀ bá wá rí iye tí wọ́n wí wọ́n wá júwe ibi táwọn ó ti gbà ẹ sì lọ ẹ kó fún wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀rajà nu ẹ̀ra bàbá yín ẹ̀ra bàbá yín nu bàbá yín dẹni ríṣu ẹ̀rà nù ẹ mọ̀ wá dúpẹ́ pé tó dé o àríra wọ́n gbà ẹ wá ní rí wọn mú. Ọlọ́run ẹ wá ní rí wọn mú. ẹ ní rí wọn mú. ọlọ́pàá sì ń bẹ. ọlọ́pàá ń bẹ. sójà ń bẹ. sójà ń bẹ. néfì ń bẹ. néfì ń bẹ. àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ mi náà sì ń tún bẹ. ẹ wá ní rí wọn mú. Ọlọ́run. lẹ́yìn tó ti pé bẹ́ẹ̀ bá gbé adìẹ tẹ́lẹ̀ ẹ lè tà á sí tòsí wọ́n wá gbé odidi èèyàn. gbogbo fìtínà táwọn wá rí yìí ń mí bọ̀ ní o kéde o. wàláhi làzim ayé ò ní dá mọ́tálíkì àmọ́ òfìdé. wọ́n láyé ò ní dá mọ́tálíkì àmọ́ èdè ayé ti láyé.
pírẹsidẹ́ntì abẹ́lẹ̀ ìsàsí ara tá ń bẹ́ẹ̀ mẹ́. kálukú ni kó ṣèpalẹ̀ mọ́ ara rẹ̀ kò ní da fáyé mọ́ o. kò ní da fáyé mọ́ kò rọrùn fáyé mọ́ àwọn náà kúkú gbé bò mí. kìí ṣe wípé ń tẹ́ máa retí pé à ń jiyàn pé ti di ilé iṣẹ́ ó ti di kọ́mpìnì. ó ti di kọ́mpìnì ti sọ di fátìrì. ó ti di kọ́mpìnì. à ń jọ ń gbáyé ni o ẹni ó láyé lóhùn ò nílò ayé mọ́. ẹni ó láyé lóhùn ò nílò ayé mọ́. ìlérí rẹ̀ yóò sì ṣe. ìlérí rẹ̀ Ọlọ́run ní mẹ́tẹ̀ẹ̀ta yìí bẹ́ẹ̀ bá wá kọ̀ tẹ́lẹ̀ ẹsẹ̀ wa ń táwà láwọ́ bẹ́ẹ̀ bá wá kọ̀ èmi Ọlọ́run bá fún ara yín gangan ẹ̀rù ń bà mí. tótó rẹ̀ Ọlọ́run. fa inni akhafu alaykum adhaba yawmin kabir ìyà ọjọ́ tó le. ìyà ọjọ́ tó le. ń bà mí lẹ́rù fún yín. ń bà mí lẹ́rù fún yín. nítorí náà ẹ̀yin mùmínì ẹ ṣọ́ra. ẹ ṣọ́ra ẹ̀yin mùmínì. ìyà èmi Ọlọ́run ọba yìí ṣòro. wà á فإني أخاف عليكم عذاب يوم كبير. ẹ farabalẹ̀ dáadáa. ẹ farabalẹ̀ dáadáa. ẹ̀yin ni ẹ mójútó ọ̀rọ̀ ara yín. ẹ̀yin ni ẹ mójútó ọ̀rọ̀ ara yín. pé yóò dá fáyé mọ́. ó ti jù. ó ti kọjá o. bí ó bá dá fáyé ni àáfàá ń pọ̀ sí i láyé àwọn oníkéwú ń pọ̀ sí i láyé níjọ́ táwọn àáfàá ò tó nǹkan ayé dà. níjọ́ táwọn àáfàá ò tó nǹkan ayé màmá dá ayé tutù. gbogbo ibi tí ayé ó ti dá ayé ti bàjẹ́ ń bẹ. gbogbo ibi táyé ti ó ti dá ó ti bàjẹ́ ń bẹ. tí ó ti dá tí ó ti dá. gbogbo ibi tí ó ti dá fáyé ti bàjẹ́. gbogbo ibi tí ó ti dá fara ayé ibẹ̀ náà ti bàjẹ́. ibẹ̀ náà ti bàjẹ́. àṣà ni ó sọ wípé tẹ bẹ̀rù Ọlọ́run ẹ sì yáyọ ọkàn pẹ̀lú ntọ́lọ́wọ́n bá bùn yín àlìkíámọ̀ lójú. àṣà ni ó mọ̀ wá sọ fún yín lónìí wípé báyé ò bá ti yẹ̀yàn ọ̀run ò ní yẹ̀yàn. tọ́ àṣà ni ó mọ̀ wí bẹ́ẹ̀ báyé ò bá yẹ̀yàn ọ̀run. wà á tàwa lọ́wọ́. ẹ̀wọ̀n lè ti gbé yóò dá. فإني أخاف عليكم عذاب يوم كبير. àwọn àfáà tí ó tó ayé. àwọn àfáà tí ó tó ayé. àwọn náà wá dẹni tí ń bú wéèyàn tí a ń ṣe ń kún. àwọn lọ́dẹ tí ń bú wéèyàn tí wọ́n ń kún. wọ́n tún wá mọ́ apẹ̀rẹ̀ wọn pé ẹ̀ló ajídìísù ọkàn lọ fẹ́ ni àbẹ́dọ̀. ìwọ lọ nídìí. gbogbo ẹ̀ ló wà nílẹ̀ o. bọ́ọ̀lù à ń pè kán bọ́ọ̀lù èwo ní jẹ́ bọ́ọ̀lù. ìwọ ni o fẹ́ nu ara ewu. wà á tàwa lọ́wọ́. فإني أخاف عليكم عذاب يوم كبير. ẹni tó bá dá fún nínú wa àkọ́kọ́ ni wípé àkọ́kọ́ gbàgbé ayé náà àwa máa wá wá Ọlọ́run. àkọ́kọ́ gbàgbé ayé náà máa wá Ọlọ́run ọba wa. ayé táwọn ìyè ọwọ́ Ọlọ́run ló wà ẹni tí Ọlọ́run bá sì láyé ó yẹ ní ó yẹ. gbogbo àwọn àfáà tí wọ́n wá lórí burúkú tí wọ́n lówó yìí nípa tí wọ́n ní wọ́n yẹ̀yẹ́ ó ju àáyá lọ. wọ́n yẹ̀yẹ́ ó ju àáyá lọ. ṣùgbọ́n báwọn èèyàn bá wọn ni ṣé ìlú àwọn náà mọ àdùnnà wá sí lọ́tọ́ ni olórí ibú ní lọ. yóò pàdé pẹ̀lú Ọlọ́run. wọ́n yẹ̀yẹ́. nítorí náà ẹ mọṣẹ́ tẹ́ ẹ máa rán wọn ọmọ yín o. ẹ mọṣẹ́ tẹ́ ẹ máa rán wọn o. ẹ̀yin àgbà náà bẹ́ẹ̀ ń bá rìn ẹ máa wẹ̀yìn. ẹ máa wẹ̀yìn wò. ẹ bá rán ọmọ sí ẹ máa wò lọ́fẹ̀ẹ́ yìí náà. ẹ̀yin náà ẹ máa wẹ̀yìn kò sẹ́ni tí mo lè gbé mọ́tò yìí. ẹnì kò sí ìwà àbálọ́ náà. gbẹ̀yàn ló kù. gbọ́mọgbọ́mọ ti ní. à ń gbé ọmọ 70 ọdún. ọmọ 70 years wọ́n sì gbé. wọ́n gbé. yóò lówó. Ọlọ́run. èyí ń bẹ kánrin àwọn olóṣèlú tọ́lọ́wọ́n bá kó wa lé lọ́wọ́ tí wọ́n náà ń bẹ kánrin.
nígbà ayé ló ní nǹkan bí oṣù mẹ́fà oṣù méje sísìn ẹ máa gbọ́ Fúlàní adáranjẹ Fúlàní adáranjẹ wọ́n ń pa wọ́n ní Ọ̀yọ́ state Fúlàní adáranjẹ wọ́n ń ṣe kí ní Ọ̀yọ́ state ní Fúlàní adáranjẹ ní Ọ̀ṣun state Fúlàní adáranjẹ ní àwọn kan sì dìde wọ́n ń gbà wálẹ̀ wọ́n lọ lé wọ́n ń takùn Fúlàní adáranjẹ ẹni tí wọ́n ń gbà wọ́n lẹ̀ ń yọ ti mú àgbọ̀ Fúlàní adáranjẹ mọ́. àgbọ̀ Fúlàní adáranjẹ mọ́. à ń pààyàn.